Ate baba wa emi ti o pe to wa npada sodo Olorun lowo lowo bayi baba wa yi pada sodo Olorun oba leki Olorun oba to de len to yonu so Olorun to Olorun na yonu si baba wa yi Olorun ba wa fi won sinu awon eru si Olorun to Olorun gbabo won Olorun ba wa fi baba wa Abdul Latif Kayode Jakonde Olorun ba wa fi won sinu aljanna ya Abdul Latif Kayode Jakonde a pe baba wa Abdul Latif Kayode Jakonde baba wa eranti inta jo nse ngba ta wa ti jo wa laye ngba te nbe laye pelu wa Baba wa egba Olorun oba leki ola lobo Olorun wa bi Muhammadin nabiyyan wa rasula egba fa nabi wa Muhammad ipo una la nabi Olorun una lo jise Olorun wa bi Islam dinan Baba wa ese Islam awon school ti o sara big teacher nbe egba won pada e se dada ngba te wa nbe wa bi kiblat kiblatan egba pe kaaba ibe na ni gbogbo wa ndaju ko nigba te wa nbe ati lo moka ati lo mo dino irorun lo ba de egba pe alquran ohun na ni toka gbogbo afa to ba ti mo quran e ma gba won pe e ma wa se tisa baba wa yi ele ifi won wa pe elesi ni ati muslimi ati n to lowo ati n ti o lowo ati n tori se e gba po mo iya kan na ni gbogbo wa e se leya meya sabbitullahu alladhina amanu bil qawli sabit fil ayati dunya wa fil akhirah awon malaika de bayi wa ma bere si ni bi yin pe ta lọlọrun yin olọrun o ba wa mu ahon yin duro daada bo ba ti n bere olọrun je le ma dahun be ti se yege laye olọrun je yege ju be lo n waju olọrun minha halakinakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra ya Abdul Latif Kayode Jakonde a n pe baba wa gomina wa nigba kan ninu Eko yi baba wa Abdul Latif Kayode Jakonde ẹ̀rọ tí o ìtajọ́ ń ṣe ńgbà tẹ wà láyé tẹ bá jáde kú ọ̀nbẹ́ ẹ pàpọ̀ ọlọ́run ọba àlékí ọlá náà lọ́bọ ọlọ́run ẹ pàpọ̀ nẹ́bí wa muhammad òun náà lò jíṣẹ́ ọlọ́run òun náà láyé ọlọ́run òun náà lọ́rẹ́ ọlọ́run ẹ pàpẹ́ sí islam òun náà lẹ̀sìn ẹ pàpẹ́ kùránì òun náà ní tíra òun náà ní tọ́ka. Ẹ gbà pé kàábà náà ni bùdájúkọ wa. Ẹ gbà pé mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin ọmọ ìyá náà ni gbogbo wa. Ẹ sì ṣe bẹ́ẹ̀ ẹ sì gbà bẹ́ẹ̀. Gbólóhùn re tọ́lọ́run fi sin yín lẹ́nu tá a jọ ń wí náà táwọn màláìka bá dé ọlọ́run bá wa fa hàn yín múlẹ̀ kẹ́ẹ̀rí gbólóhùn náà dáhùn kẹ́ẹ̀rí pèjúbẹ ti ṣe ń pè ńgbà tá a jọ wà láyé lọ mina alákínàkùn wà fi àánú ìdùnkùn. Wà nínú àánú orójúkùn tààrà tẹnu òkúrọ. Ya Abdul Latif Kayode Jakonde. Jọ̀mọ́ bàbá wa Abdul Latif kan náà ta jọ mọ̀ gómìnà wa àgbà kan mínísítà wa àgbà kan Abdul Latif Jakonde òun náà la gbé wáyì tí gbogbo wa mọ̀ sí bàbá kékeré àwa ń ran yín létí à ń pè yín bàbá wa Abdul Latif Kayode Jakonde bàbá kékeré. Bàbá wa ẹ rántí nǹkan tá a jọ ń wí tá a jọ ń ṣe ńgbà tẹ wà láyé. Bàbá wa ẹ gbà pọ̀ Ọlọ́run lọ Ọlọ́run ẹ báwọn àáfàá àgbà tẹ jọ lògbà ẹ báwọn lògbà táwọn àáfàá náà fọwọ́ sọ̀yà pé kódà bípò pírẹ́sídẹ́ǹtì bá dé Kayode Jakonde nìṣó ń bẹ̀.
wabi Muhammadin Rasulan wa Nabi. Egba pa Nabi wa Muhammad. Egba ko ji si Olorun ni Anabi Olorun ni. Wabi Islami dinan. Egba pe si Islamu lesin. Wabi Qur'ani dalilan. Egba pe Al-Qur'ani na ni toka bi baba wa lagege tan se nka fun yin. Egba be egba po un na ni toka e si mu lo bo se wi fun yin. Wabi Ka'ba ti Qiblatan. Egba pe Ka'ba ibe na ni kudaju ko wa. Wabi Muslimina wal Muslimat ikhwana. Egba pe Muslimi lokunrin ati lobirin omo iya kan na ni wa. Sabbitullah alladhina amanu bil qawli thabit fil ayati dunya wa fil akhirah. Awon to ma rodo Olorun de ta mo si mumini. Bọlọrun se ma nfi won laya bale to ba denu sare ta ma bi won question ti wa ma down ni owo kan na ta na ogura A day when man shall arrive this world. A day when man shall exit from this world. And the third day when man shall be made to resurrect. A whole lot of us believes that death is the end of everything. Is the end of man's sojourn on the surface of the earth, but that is not. Rather, death is a means to another end. Now, what we all have to take home from here, this moment, not for us to attend the burial of our father, but what are we taking home from his character when he was alive, when he was a governor? This man happens to be an epitome of good governance, an epitome of selflessness. Those are the messages we have to take home from here.
Allah says, when we were coming into this world, to a pregnant woman, medical scientists will give him EDD, known as expected date of delivery. But at a particular point in time, Allah will send angels to the baby to give him EDE, which is exact date of delivery. Not only that, the angel will give him exact date of exit at the same time. So it is wrong for us to say Olorun Jabojo Olojo lo. Because when you were coming, you did not come on another person's date. So shall it be when you are returning to Allah. Returning to Allah is not an easy thing for anybody who did not worship Allah when he was still living. So what are we preparing to embark on this kind of a journey that our father is embarking upon this very moment? Because whether we like it or not, the only thing that can save you from such a day from happening to you is if you were not born into this world at all. So brothers and sisters here, fathers, we have to take cognizance of the fact that we are to prepare ourselves before this day comes upon us, each and every one of us. My mother's here, everybody in Lagos State, wherever you may be occupying as a position of authority, however small or big it may be, remember that a day shall come when people shall be saying things after you. What have you prepared for people to say about you? Akulu kawli ada, astaghfirullah ali wa lakum. I have said this, seeking for Allah's forgiveness upon each and every one of us here. During the time of this man, we all enjoyed free education, free health services, free that, free those ones. Where are those free nowadays? Subhana rabbika. Rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Thank you so much. Imam Abdulbari Saba, on behalf of His Eminence, the Great Chief Imam, I really think we are waiting for that song, Professor Ibu, but I thought another day. Nigeria and Sukuyi. No,